Radio. This is our promise at Diamond FM. Diamond 88.7 FM, shining supreme. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Iroyin, your shining supreme station. From the news desk at Diamond 88.7 FM, Iroyin, this is news around the world. In the headlines, Amnesty International decries 98 Chibok girls' 9-year captivity. Governor Yahaya Bello lauds APC members over massive turnout during the governorship primaries. APC and PDP battle for 2 governorship and 94 legislative seats in tomorrow's supplementary election. On the foreign scene, warring factions in Yemen agree major prisoner swap deal. In sports, Confederation of African Football suspends Botswana referees for negligence of duty. Good evening and thank you for joining us for the news across the world on Diamond 88.7 FM, Ilorin. I am Tobi Adebisi. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 887FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after this break. Please stay with us. Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health. This message is from Diamond 88.7 FM. You are welcome back. Now the news in detail. Amnesty International has decried what it describes as the utter failure of the Nigerian authorities to learn from the heartbreak of Chibok town in Borno State and ultimately to protect children. The non-governmental organization made the assertion in a statement today upon the backdrop of the 9th anniversary of Boko Haram's abduction of 276 students from a girls' secondary school in Chibok, Borno State. At least 98 girls are reportedly still being held by Boko Haram, and a slew of abductions have taken place since. According to the group, the Nigerian authorities, however, have not carried out a single credible investigation into the security failures that left children vulnerable to the atrocities committed by Boko Haram and gunmen. Governor Yahaya Bello of Kogi State has commended members of the All Progressives Congress for their large turnout in the ongoing governorship primaries in the state. The APC is holding their governorship primaries across the 239 wards of Kogi State today. Bello gave the commendation today while speaking to journalists after casting his ballot during the exercise at his Agasa ward in the Okene local government area of Kogi. He also commended the voters for their peaceful conduct and orderliness during the exercise and attributed the large turnout of voters to the peaceful environment created by his administration. Political parties, including the All Progressives Congress and the People's Democratic Party (PDP), are set to battle for 94 legislative seats in federal and state parliaments in tomorrow's supplementary elections. Governorship elections will hold in Adamawa and Kebbi states on the same day. The commission had scheduled the supplementary polls for April 15, where voters in 5 senatorial districts, 31 federal and 58 state assembly constituencies will determine the winners. The senatorial elections will be held in
Sokoto, Kebbi and Zamfara states, and in Sokoto, supplementary elections are to be held in Sokoto North, Sokoto East and Sokoto South districts. The Economic and Financial Crimes Commission (EFCC) says it has deployed 100 armed operatives to combat vote buying in Kano, Katsina and Jigawa during tomorrow's supplementary elections in the state. The Kano Zonal Commander of EFCC, Mr. Farouk Dogondaji, disclosed this in an interview with the newsmen in Kano today. He said the personnel will monitor the conduct of the state assembly elections in Kafur, Kankara and Katsina states. He explained that adequate personnel were also deployed to monitor the exercise in Tudunwada, Dogua and Tukai federal constituency, as well as some state assembly elections in Kano State. The Zamfara State House of Assembly has received an executive request for an extension of the local government sole administrator's tenure from 14th April to 29th May 2023. Presenting the request for deliberation today, the House Leader, Honorable Farouk Musa Dosara, said the request was from the State Executive Governor through the Office of the Secretary to the State Government, requesting the House to deliberate and agree to extend the tenure of local government sole administrators as it expires by April this year. Commenting after receiving contributions from the members, the Speaker, Right Honorable Nasiru Muazu Magaria, said, considering the importance attached to the request and in line with the provision of Section 16 and 17 of Zamfara State Local Government Law 2022, the House has unanimously resolved to extend the tenure as contained in the request. And that's all we have for you on the local front. Right now, we go on a short break, after which we'll bring you more news on the foreign and sports scenes. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter, and Instagram at Diamond887FM. Diamond FM, shining supreme. You're welcome back from that short break. You're still tuned in and listening to Diamond 88.7 FM, and it's the news across the world. Now we continue with the rest of the stories from the foreign scene. On the foreign scene, a major prisoner swap between warring sides in Yemen is underway, which is a stepped-up effort to end the devastating 8-year conflict in Yemen. The International Committee of the Red Cross ICRC said detainees were being flown from the rebel-held capital Sana'a to government-held city of Aden. About 900 prisoners are expected to be exchanged over the next 3 days. The war between rebels and pro-government Saudi-led forces has left tens of thousands of Yemenis dead. The prisoner exchange, the largest since late 2020, is seen as a confidence-building measure following talks earlier this week in Sana'a between a Saudi delegation and Houthi rebels aimed at reaching a new and potentially permanent ceasefire to end the 8-year war. Still on the foreign scene, a 21-year-old U.S. airman Jack Teixeira will appear in court today in connection with a leak of highly classified military documents about the Ukraine war and other national security issues. He was arrested by the Federal Bureau of Investigation (FBI) at his family home in Dayton, rural Massachusetts, yesterday. Mr. Teixeira has been identified as the leader of an online chat group where the document first emerged. Dozens of leaked documents revealed U.S. assessments of the war in Ukraine, as well as sensitive secrets about American allies, embarrassing the United States and raising fresh questions over the security of classified misinformation.
And in sports, the referees committee of the African Soccer Governing Body has suspended Botswana referees who were assigned to officiate the African Nations Cup qualifier game between Benin Republic and Rwanda. Benin Republic protested after the second leg game was held in Kigali, Rwanda, where Rwandan defender who was booked in the first leg and supposed to meet the second leg feature for the team, Joshua Bondo, and other match officials were suspended for negligence and inaccurate reporting of the match. Bondo has been slapped for 6 months, while his assistants Mogomotsi, Morakile Kitso Sibanda, and Sepo Goba received 3 months of suspension respectively. With that, we've come to the end of the news across the world, but before we go, here is the recap of the major highlights. Amnesty International decries 98 Chibok girls' 9-year captivity. Governor Yahaya Bello lauds APC members over massive turnout during the governorship primaries. APC and PDP battle for 2 governorship and 94 legislative seats in tomorrow's supplementary election. On the foreign scene, warring factions in Yemen agree major prisoner swap deal. In sport, Confederation of African Football suspends Botswana referees for negligence of duty. Did you know that today, April 14th, marks the 9 years anniversary of the Chibok girls' abduction? 96 of the 276 abducted girls remain unaccounted for up till today. Now you know, Diamond FM says, let your neighbor always feel your positive impact. Always be positive. For news coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news across the world was edited by Abiodun Akinomi, and I am Tobi Adebisi. Thank you for listening to your shining supreme station. Good evening. Diamond FM, radio made for you. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. Ẹ̀kúrọ̀lẹ́, èyí ni àwọn kókó inú ìròyìn jákèjádò àgbáyé fún tòní. Àjọ tó rí sétò ìbojú àánú wọlé lágbàáyé ti bẹnu àtẹ́lu bí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ikọ̀ Chibok ṣìṣe ń bẹ lákàtà ikọ̀ Boko Haram. Gómìnà Yahaya Bello ti gbóríyìn fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC fún ẹ̀mí ìfọmọnìyàn ṣe. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP ni wọn yóò máa wà kó níbi àwọn àfikún ètò ìdìbò tí yóò wáyé lọ́la. Lẹ́ka ti ilẹ̀ òkèèrè, àwọn ikọ̀ tí wọ́n ń bára wọn fa làásìgbò lórílẹ̀‐èdè Yemen ti fẹnukò láti gùnlé ṣíṣe pàṣípààrọ̀ àwọn ẹlẹ́wọ̀n. Lẹ́ka ti ìdárayá, àjọ CAF ti fòfin de àwọn adarí eré lórí pápá láti ilẹ̀ Botswana. Ẹ kúrọ̀lẹ́, èyí ni ìròyìn káàkiri àgbáyé wa láti iléeṣẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ẹ jẹ́ ká lọ fún ìdánudúró ráńpẹ́ tá a bá padà dé, ìròyìn ọ̀hún lẹ́kọ̀ọ́rẹ́ yóò máa tẹ̀síwájú. Ẹ ǹlẹ́ o, ẹ̀yin ẹlẹ́gbẹ́mẹgbẹ́. Ẹgbẹ́ mi ti kọ́lé ńlá, ó yẹ kémi náà ó ti kọ́. Ẹgbẹ́ mi ti rọkọ̀ bọ̀gìnì, ó yẹ kémi náà ó ti rà. Ẹgbẹ́ mi ti ṣègbéyàwó, ó yẹ kémi náà ó ti ṣe. Ẹgbẹ́ mi ti rèlú òyìnbó, ó yẹ kémi náà ó ti lọ. Ẹgbẹ́ mi ti joyè láwùjọ, ó yẹ kémi náà ó ti jẹ. Ó wá dáa bẹ́ẹ̀. Bákan méjì nílé ayé, ẹgbẹ́ rẹ tó ti dẹni àná ńkọ́? Ǹjẹ́ o rántí ẹgbẹ́ rẹ tó wà nípò àìsàn? Ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n, ó yẹ kíwọ náà ti lọ. Ọ̀rẹ́ mi, dẹ́kun àti máa wago aláago ṣiṣẹ́, má fàyè rẹ wáyé aláyé. Adélé ayé la pàdé, ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá. Ìgbà àti àsìkò wà fún oníkálukú. Ìkànnì Diamond 88.7 FM ló sọ wípé ìgbà lè máa gbà ọ́ lọ́wọ́ lónìí. Kọ́ sùúrù, ìgbà náà ń bọ̀ wá gbà ọ́, ìgbà tiẹ̀ náà ń bọ̀ wá dé. Má kánjú jọlọ́run lọ. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
káàbọ̀ padà ìròyìn ọ̀hún rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ látẹnu Olayinka Ajani Ajibade. Àjọ tó ń rí sí ètò ìbójú àánú wò ní lágbàáyé ti bánújẹ́ lórí ohun tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìkùnà ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà lẹ́ka kíkọ́gbọ́n látara ìṣẹ̀lẹ̀ làásìgbò tó ṣẹlẹ̀ nílùú Chibok ìpínlẹ̀ Borno lórí ìpèsè ètò ààbò fáwọn ògo rẹ̀. Àjọ tó ń jẹ́ tàráàlú yìí fọ́hùn ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan lórí àyájọ́ ọdún kẹsàn-án tí ìṣẹ̀lẹ̀ jíjí àwọn akẹ́kọ̀ọ́ Chibok tí ó ti wáyé, eléyìí tí wọ́n sì sọ wípé àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fi díẹ̀ dín ní 100 ni wọ́n jí gbé sá lọ lásìkò tí ikọ̀ Boko Haram tó ya wọ ilé ẹ̀kọ́ girama ọ̀hún. Ó kéré pin àwọn akẹ́kọ̀ọ́ 120 ni wọ́n sì ń bẹ lákàtà ikọ̀ Boko Haram, tí ó sì jẹ́ wípé láti ìgbà náà ọ̀gọ̀rọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé ló tún ti wáyé. Ó ní ikọ̀ aláṣẹ ilẹ̀ Nàìjíríà kò tí ì wá ṣètò ìwádìí ìjìnlẹ̀ lórí àwọn ìjákulẹ̀ ètò ààbò tó ń ṣokùnfà ìṣẹ̀lẹ̀ wọ̀nyí. Gómìnà Yàyà Bello ti ìpínlẹ̀ Kogi ti gbé oríyìn fún àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC fún bí wọ́n ṣe túyáyá jáde láti wá kópa níbi ètò ìdìbò abẹ́lé gómìnà ti ìpínlẹ̀ náà. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ṣètò ìdìbò abẹ́lé wọn lónìí ní gbogbo àwọn wọ́ọ̀dù tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi. Ó tún gbé oríyìn fún àwọn olùdìbò lórí bí wọ́n ṣe dìbò náà wọ̀ọ́rọ́wọ́ láì dá làásìgbò sílẹ̀, tí ó sì wá tọ́ka sí ìpèsè àyíká tó rẹwà lábẹ́ ìṣèjọba òun gẹ́gẹ́ bí ohun tí ó ṣokùnfà ètò ìdìbò abẹ́lé alálàáfíà ọ̀hún. Àwọn ẹgbẹ́ òṣèlú tí ó fi mọ́ ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú PDP ni wọn yóò máa díje fún àwọn ààyè aṣòfin 24 ìyẹn ní ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ tó fi mọ́ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ níbi àfikún ètò ìdìbò tí yóò wáyé lọ́la ní àwọn ìpínlẹ̀ kan. Àfikún ètò ìdìbò gómìnà yóò tún wáyé ní ìpínlẹ̀ Adamawa àti ní ìpínlẹ̀ Kebbi lọ́la bákan náà. Àjọ elétò ìdìbò mú ọjọ́ 15 oṣù kẹrin fún ti àwọn ètò ìdìbò wọ̀nyí. Ètò ìdìbò àwọn aṣòfin yóò wáyé ní ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Kebbi àti ní ìpínlẹ̀ Zamfara. Ìpínlẹ̀ Sokoto, àfikún ètò ìdìbò yóò wáyé lápá àríwá ìpínlẹ̀ Sokoto, ìlà oòrùn ìpínlẹ̀ Sokoto àti lápá gúúsù ìpínlẹ̀ Sokoto. Àjọ tó ń rí sọ̀rọ̀ ìwà jẹgúdújẹrá lórílẹ̀‐èdè yìí ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti darí 100 kan àwọn òṣìṣẹ́ síta láti lọ mójútó ìwà ìbò rírà àti ìbò títà ní ìpínlẹ̀ Kano, Katsina àti Jigawa lásìkò àfikún ìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ náà lọ́la. Adarí àjọ EFCC ní ìpínlẹ̀ Kano, ọ̀gbẹ́ni Farouk Dogondanji ló kéde ọ̀rọ̀ yìí lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn ní ìpínlẹ̀ Kano lónìí. Ó ní àwọn òṣìṣẹ́ àwọn yóò ṣe àmójútó ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin ní Kafur àti ní Kankara ní ìpínlẹ̀ Katsina, tí ó sì fi mọ́ ní Tudunwada Doguwa àti ní ẹkùn ìdìbò Takai, tí ó fi mọ́ ètò ìdìbò àwọn ilé ìgbìmọ̀ aṣòfin kan ní ìpínlẹ̀ Kano. Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Zamfara ti tẹ́wọ́ gba ìwé ìbéèrè fún ìyọ̀ǹda láti ṣe àfikún sáà àwọn adarí ìjọba ìbílẹ̀ láti ọjọ́ 14 oṣù kẹrin sí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Nígbà tó ń ṣe àgbékalẹ̀ ìwé ìbéèrè yìí fún ìjíròrò gbogbo ilé lónìí, olórí ilé Honorable Farouk Musa Dosara ní wípé ìbéèrè yìí wáyé látọwọ́ gómìnà ìpínlẹ̀ náà láti ipasẹ̀ ọ́fíìsì akọ̀wé ìjọba ìpínlẹ̀ ọ̀hún lórí ṣíṣe àfikún sáà àwọn aṣojú ìjọba ìbílẹ̀ eléyìí tó yẹ kí sáà wọn kí ó parí nínú oṣù kẹrin ọdún yìí. Nígbà tó ń fọhùn lẹ́yìn tí ó ti gbọ́ àgbálọgbábọ̀ látẹnu àwọn ọmọ ilé, abẹnugan ilé Honorable Masiru Muhazu Magaya ní wípé ní ìbámu pẹ̀lú òfin ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ ti ọdún 2022 ní ìpínlẹ̀ náà, ilé ti wá fọwọ́ sí ṣíṣe àfikún sáà àwọn aláṣẹ ìjọba ìbílẹ̀ eléyìí tí gómìnà náà tó ń béèrè fún. Ìròyìn kákàkiri àgbáyé lẹ́tí ń tẹ́tí gbọ́ lọ́wọ́ láti iléeṣẹ́ wa Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn ọ̀hún yóò tún máa tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. Ẹ
ẹ káàbọ̀ padà ìròyìn kákàkiri àgbáyé sì tẹ̀síwájú láti lè ṣe Diamond 88.7 FM Ìlọrin ìròyìn láti ilẹ̀ òkèrè. Ṣíṣe pàṣípàrọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó ń wáyé láàrin àwọn ikọ̀ méjì tí wọ́n ń bára wọn ja ìjà lórílẹ̀‐èdè Yemen ni wọ́n ti ń ṣètò rẹ̀ lọ́wọ́ báyìí ní èyí tí ó jẹ́ ọ̀kan lára àwọn akitiyan láti fi òpin sí làásìgbò ọlọ́dún mẹ́jọ àwọn ikọ̀ yìí ní ilẹ̀ Yemen. Àjọ alágbélébùú pupa tá a mọ̀ sí ICRC ní wípé àwọn yóò darí àwọn ẹlẹ́wọ̀n láti olú ìlú àwọn ikọ̀ alákatakítí tá a mọ̀ sí Sanaa lọ sí ìlú tó jẹ́ ti ìjọba ìyẹn Aden. Àwọn ẹlẹ́wọ̀n bíi 900 òun ní ìrètí wà wípé wọn yóò ṣe pàṣípààrọ̀ wọn láàrin gbèdéke ọjọ́ 3 sásìkò yìí. Làásìgbò tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ikọ̀ alákatakítí àti àwọn ikọ̀ àjọ ọmọ ogun tó jẹ́ olóòótọ́ sí ìjọba ilẹ̀ Saudi ti mú kí ẹgbẹẹgbẹ̀rún àwọn ènìyàn ó pàdánù ẹ̀mí wọn lórílẹ̀‐èdè náà. Arákùnrin òṣìṣẹ́ ilé-iṣẹ́ ọkọ̀ ojú òfurufú ẹni ọdún 21 kan Jack Teixeira ni yóò máa fi ara hàn níwájú ilé-ẹjọ́ lónìí láti wá jẹ́jọ́ lórí bí àwọn ìwé kan tí wọ́n pè ní dọ́kúmẹ́ǹtì tí ó lágbára gidi bí ó ṣe jẹ jáde tí eléyìí tí ó jẹ́ ti àjọ ọmọ ogun bí ó ṣe di wípé ó jáde síta ìyẹn lórí ogun ilẹ̀ Ukraine àti lórí àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀-èdè náà. Àjọ FBI ni ó nawọ́ gan arákùnrin yìí ní ilé ẹbí rẹ̀ tí wọ́n pè ní Family House tó ń bẹ ní Dilton lánàá. Ọ̀gbẹ́ni Teixeira ni wọ́n ní ó jẹ́ olórí kọ̀ọ̀kan lórí ẹ̀rọ WhatsApp níbi tí àwọn dọ́kúmẹ́ǹtì tó lágbára gidi ọ̀hún tí ó ti jẹ jáde. Ọ̀gọ̀rọ̀ àwọn dọ́kúmẹ́ǹtì yìí ni ó ṣe àfihàn olóbó ìṣèwádìí ilẹ̀ US lórí ogun tó wáyé nílẹ̀ Ukraine àti àṣírí kan tí ó lágbára gidi nípa àwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn fún ilẹ̀ Amẹ́ríkà ní èyí tí ó dojú ti ilẹ̀ US tí ó sì pè fún àwọn ìbéèrè kan lórí ètò ààbò. Lẹ́ka ààrẹ ìdárayá ìgbìmọ̀ àwọn olùdarí eré lórí pápá nínú ìgbìmọ̀ aláṣẹ àjọ tó ń rí sọ̀rọ̀ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá nílẹ̀ adúláwọ̀ ti dá àwọn olùdarí eré lórí pápá láti ilẹ̀ Botswana tí ó yẹ kí wọ́n ṣiṣẹ́ níbi ìdíje pípérégedé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic àti Rwanda dúró fúngbà díẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù Benin Republic ni wọ́n ṣètò ìfẹ̀hónúhàn lẹ́yìn ìdíje ẹlẹ́ẹ̀kejì tó wáyé ní Kigali nílẹ̀ Rwanda níbi tí agbá ọwọ́ ẹ̀yìn fún ilẹ̀ Rwanda ẹni tí wọ́n pè síṣẹ́ fún ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́ àmọ́ tí kò yẹ kí ó kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì tó déédéé wá kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ John Bondo àti àwọn òṣìṣẹ́ lórí pápá mìíràn ni wọ́n dá dúró fún ẹ̀sùn àìlákọsílẹ̀ tó péye tó. Wọ́n fún Bondo ní ìdádúró olóṣù 6 nígbà tí wọ́n fún àwọn olùrànlọ́wọ́ rẹ̀ 3 mìíràn ní ìdádúró olóṣù 2. Kí a tó máa dánu dúró nínú ìròyìn fún ti ọjọ́rọ̀ tòní ẹ tún tẹ́tí gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àjọ tó ń rí sétò ìbójú àánú wo ni lágbàáyé tí bó ẹnu àtẹ́lu bí ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ikọ̀ Chibok sì ṣe ń bẹ lákàtà ikọ̀ Boko Haram. Gómìnà Yahaya Bello ti gbé oríyìn fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC fún ẹ̀mí ìfọmọnìyàn ṣe. Ẹgbẹ́ òṣèlú APC àti PDP ni wọn yóò máa wàkò níbi àwọn àfikún ètò ìdìbò tí yóò wáyé lọ́la. Lẹ́ka ti ilẹ̀ òkèrè àwọn ikọ̀ tí wọ́n ń bára wọn fa làásìgbò lórílẹ̀‐èdè Yemen ti fẹnukò láti gùnlé ṣíṣe pàṣípààrọ̀ àwọn ẹlẹ́wọ̀n. Lẹ́ka tààrẹ ìdárayá amúwá sétí ìgbẹ̀yìn wípé àjọ CAF ti fi òfin de àwọn adarí eré lórí pápá láti ilẹ̀ Botswana. Ǹjẹ́ o mọ̀ wípé òní ti ń ṣe ọjọ́ 14 nínú oṣù kẹrin ní àyájọ́ ọdún 9 tí wọ́n jí ọ̀gọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́bìnrin gbé sálọ ní ìlú Chibok. Àwọn akẹ́kọ̀ọ́ 116 kò sì tí ì di àwátì nínú àpapọ̀ àwọn akẹ́kọ̀ọ́ bíi 276 tí wọ́n jí gbé títí di òní olónìí. Iléeṣẹ́ Diamond FM wá ń fi àsìkò yìí gbà ọ́ lámọ̀ràn láti jẹ́ kí àwọn alábàágbépọ̀ rẹ kí wọ́n máa rí ipasẹ̀ ohun rere látọ̀dọ̀ rẹ kí o sì ní ẹ̀mí ìgbàgbọ́ nípa ohun gbogbo. Bẹ́ẹ̀ bá wá ní èyíkéyìí ìròyìn tí wọ́n fi tó yàrá ìròyìn iléeṣẹ́ wa Diamond 88.7 FM létí ẹ lè pe yàrá ìròyìn wa sí orí 091 60 62 75 26
Abiodun Akínwùmí lolóòtú ìròyìn yìí, Ọláyínká Ajani Ajibade ló tú lọ́kà sí etí ìgbọ́yín. Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa fún ti ìròyìn ti ọjọ́rọ̀ tòní. Ó dìgbà. rédíò Diamond 88.7 FM láyé ń gbọ́ lásìkò tá a wà yìí o torí pé bíjí bá lògì bírin bá lurin ọ̀gá dójú kan bí ṣẹ̀kẹ̀rẹ̀ bá dún bá gbogbo bá dún ariwo jura wọn lọ Diamond FM yọ lókè bí òṣùmàrè àfi dídán táwọn yọ ìròyìn àtìgbàdégbà tí ò lẹ́jà ń bá kàn nínú ìgbélárugẹ àṣà pẹ̀lú ẹwà èdè tó múnádóko àwọn alápàtẹ ìròyìn mákùtà ọ̀tún lára tiwa ẹ bá wa dòwò pọ̀ lónìí kẹ́ ẹ farasajé bíi ti ṣẹ́ṣẹ́ fún òpópónà yídì tuntun ìlú Ìlọrin